Ọ̀rẹ́rẹ́ àwọ ayé, òrẹ́rẹ́ àwọ ayé, ọ̀tẹ̀pẹ̀lẹ̀ àwọ òde ọ̀run, ọ̀tẹ̀pẹ̀lẹ̀ àwọ òde ọ̀run. Láì kẹ́rù mú wọn bẹ̀ ṣíṣe, èmi àgùntàn ṣé wù láàyè, ọmọ ẹran kó dáná rú. Ẹ wá gbọ́. Mílíọ̀mọ̀, ẹ ti kàn mí bí ti dùn mí, ẹ ti mú inú bí mi báyìí. Wọ́n wá di ìrókò lọ́dọọdún. Ẹ mọ̀ wá tapo sí i lórí. Àìjẹ́ bẹ́ẹ̀, ewúrẹ́ ìlú yóò ní gbádùn. Àgùntàn ìlú yóò ní gbọ́rọ̀. Mo wá ṣetán láti di ìrókò sáàrin yìí báyìí. Ẹ mọ̀ wá tapo sí i lórí. Wà yóò jẹ́ gbọ́. Ewúrẹ́ lọ sóde wàárọ̀ ewúrẹ́ ọmọ òun wọn. Àgùntàn lọ sóde wàárọ̀ àgùntàn wọn. Eléwo nu. Mr. Ewúrẹ́, ẹ jọ̀ọ́. Ẹ má lọ dìdì kudì síbẹ̀ yẹn, ọ̀tẹ́ bá dígi ìrókò àwọn tèmi máa là yín dáná ni o. Àwọn yòó àwọn ẹgbẹ́ yín wọ́n ń di góòdù wọ́n ń di ogbù ẹ̀. Ẹ̀yin wọ́n á fẹ́ di ìrókò wíwá, ọ̀tẹ́ bá lọ di ìrókò ẹ̀ wò. Wọ́n máa fọ yín, a máa fi kan lé, a máa fi dáná ni ó ti yé yín bó ṣe ń lọ. Ẹ wá lọ di ó ti yẹ. Ṣé àmà àbí wà ní pàápàá?